ògúlùtù iṣu ọ̀rọ̀ balẹ̀ kó yànmùyànmù ahéré ṣọ́kò má kó lè wálé adé á fún wọn lóde àpà ibi wọ́n ní kí wọ́n gbárajọ kí wọ́n lu arúgbó ilé wọn pa ǹjẹ́ ẹni bá mẹ́ja kàṣà ìjà lápà alápà o okùn mọ́já. Ifá ló ní mo gbà o Ifá ló ní mo gbà Ifá ló ní mo gbà o Ifá ló ní mo gbà àpèrè tí kì í yẹ ẹ̀dí ní Ifá jẹ́ Ifá ló ní mo gbà o mewúrẹ́ dúdú bá jí àfàrà nẹ́bà ògiri ni bágùtàn bọ̀lọ̀jọ̀ bá jí àfàrà nẹ́bà ògiri jíjí mo jí lónìí o mo wá faranu fà tèmi torí fámo ní mọ̀ra tí ń gbani. Ifá ló ní mo gbà o Ifá ló ní mo gbà Ifá ló ní mo gbà o Ifá ló ní mo gbà àpèrè tí kì í yẹ ẹ̀dí ní Ifá jẹ́ Ifá ló ní mo gbà o. gbapá kí n tó gbẹ́sẹ̀ yóò ti rẹ̀ mí tó débi mọ́ ń lọ èmi ò fẹ́ràn a. kábíyèsí ẹ̀lẹ́ o. kábíyèsí láńbébé ọmọ oníyà òmèbí ọ̀kàrẹ̀ kí lẹ fẹ́ fèyí ṣe. mo ní kí n tún wá gbé fún yín nínú àwọn èrè oko mi gẹ́gẹ́ bí ìṣe mi ni. bàbá ọkọ mi ẹ kú gbogbo ìgbà tẹ́ ẹ sọ pé mi kan mo bí tẹ́ fi gbogbo ìgbà ṣe dáadáa sí mi ẹ ṣeun o. ẹ̀yin ìyá rẹ̀ ni mo fi ọ ìwọ náà ò ṣe bẹ́ẹ̀ ò ń ṣe bí ìyá ṣe ń ṣe sọmọ sí ọ yẹ kó náà ò ṣe dáadáa torí pé àgbo ewu ń tọrẹ àdàgbà ó mú tó ṣe àtàrí ẹ̀ ságagara mẹ́ta ń tọpẹ jẹ́jẹ́ lọkọ gbó jẹ́jẹ́ làdàgbò kí wọn náà dàgbà ọyá ẹ kò wọ ibi tẹ́ ẹ máa kó lọ. òbí ẹni ló bí ẹni mo dúpẹ́ lọ rẹ o. àwọn òbí nígbà tí wọ́n wà ní èwe ni wọ́n ṣiṣẹ́ takuntakun tí wọ́n fi tọ́jú ọmọ. tọ́mọ náà bá ti wá dẹni tó níṣẹ́ lápá tóun náà ń ṣiṣẹ́ tó sì ń rérè dandan ni kó bojú ẹ̀yìn àwọn òbí ẹ̀ ẹ̀tọ́ tó bá yẹ kó ṣe fún wọn kó má sọ wípé ó dìgbà tóun bá ní rẹpẹtẹ. ẹ kú ilé o ẹ kú. àjíkẹ́. kí ọmọ àjíkẹ́ mi o bí màá kú ilé ńkọ́ ṣé nǹkan gidi lórí òpó ṣe lójú ara rẹ ni ìwọ lóore ń gbé wọn bó oúnjẹ táwa nínú ilé olóore ń gbé fáwọn òbí tiẹ̀ mi bọ́ bá ń bàbá rẹ àbí ọba bá lórí ohun gbogbo kọ́ ni sóyè ó ṣe bẹ́ẹ̀ ó wá sí ẹ kú ilé o àjíkẹ́ mi o. àjíkẹ́ ṣé bí o mọ̀ pé òbí ẹni lọ́wọ́ ẹni. kí wàá láyé ẹni o mo bí ọ dá lóhùn. àjíkẹ́ mi. ọmọ ajílàlà ọ̀sán
ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin ọmọ wọlé ń bupo ní yamọ̀dẹ́là ní ilé ìṣe tí ó pọ̀ ọ̀la. tí ó pa ńlá àbí tí ó jọ pọ̀ wá méjèèjì la. bí bówó ẹ̀ làwa náà ń ṣe yìí. babaláwo àgùntàn ló dífá ọjọ́ kan fágùntàn ọjọ́ tó bá rí díẹ̀ kó gbé lọ fún wọn ọjọ́ tó bá sì rí púpọ̀ kó gbé lọ fún wọn àmọ́ dandan ni kéèyàn tọ́jú òbí ẹ̀ nítorí ọjọ́ ọ̀la. arẹwàbìnrin lẹ kú ìjókòó ọ̀rẹ́ mi. ewo mẹ́mú. wo dákun ọ̀rọ̀ ẹmu kọ́ lélẹ̀ nítorí torí ẹ̀ pè mí ni o bá ń sọ. ìtọ́mọ̀ ni ṣé òótọ́ ọ̀rọ̀ kọ́ ni tíyàwó rẹ̀ ń bọ̀ sọ ni. gbóná ṣé èsì pé ìyàwó mi wá fẹjọ́ mi sùn. tíyàwó rẹ̀ bá wá fẹjọ́ rẹ̀ sùn mi ṣé mi ò tó bọ́ sọ̀rọ̀ ni. ṣé ọ̀rẹ́ mi ni ò bá ń tolé mi ni. èsì pọ̀ rẹ̀ ní òbọ̀ tó lè rẹ̀ ṣùgbọ́n nínú kòtòkòtò ìrí oko kéékèèké tó ń ṣe ló tún ti rúfẹ́ tó ní. dákun ta ló ní. kábíyèsí. kábíyèsí. ṣé bí bàbá mi ni kábíyèsí. èròǹgbà abiyamọ sì ni kó jẹun ọmọ. òótọ́ ló sọ ṣùgbọ́n kábíyamọ náà ò tọ́jú ọmọ ló tọ́. ó dáa o ẹni tèmi ń kówé oko mi fún bàbá mi ni kì í sì sára àta èmi ò mọ̀ pé tó pè mí sínú tó bá lọ́rọ̀ mi tó fẹ́ bá mi sọ́ngbà mi. sọ wàá fi mí lẹ̀ sórí ìjókòó ni lábẹ́bẹ́ wo ètò bá ti wọ̀ kó o ṣe o ẹ ra o. sójú mi ilẹ̀ níbo ló dà. wọ́n wo oko ni. dúró mo fẹ́ rí ọ ni. ṣé ò wá sí. kọ́ mọ́ bá a sí mi. ẹ̀ǹlẹ́ o. sójú mi ọ̀rọ̀ ò nílé bí ọba ti bá wa báyìí ńlá ti ń sọ. torí àwọn ìyá mi wọ́n ti sọ fún mi wọ́n ní kí n lọ mú yàwó wá mo wá wo náà lúwa ẹ̀ mo wò sọ́tún mo wò sósì ìrẹ́ nìkankan àmọ́ nígbà mo ti wá ń fojú kàn mo rò pé kọ́ wa lọ máa sojú mi lé. ṣé lóòótọ́. lóòótọ́ ni o èmi sí è. mi bẹ́ẹ̀ sí è ni. ṣeré èyí ò rí irú wọ̀ èyí ò sọ pé òun sí é èmi fi sí è o mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan ni. ṣé ẹ mọ̀ pé aláwàdà lẹ́yìn nílùú wa yìí. mo wàá rò bá wọn ẹ kàn máa ń wò pé aláwàdà ni sórí ibi tọ́kàn mi bá lọ báyìí ibẹ̀ mo máa ń fẹ́ dúró sí nǹkan méjì báyìí lẹ́yìn òbí fi máa ń dọ́kun lọ mo gbọ́ mo gbà sórí tó bá ti ṣe méjèèjì irú bó ṣe ló ń lọ oko ẹ̀yìn ń tẹ̀lé ọ lọ ni kódà kò ní ewédú ìyàn. páyà yín gbé. sórí tó bá tún bímọ fún mi tán tó tún ní wọn á gbọ́mọ ń gbé. ẹ wá wò mí sùn èmi ló kàn tẹ́ fi ṣaya ṣé ẹ rí mi ni. mo rí ọ mo nífẹ̀ẹ́ rẹ ni. ẹ dákun ẹ ṣe mi. sójú mi. tí ẹ fẹ́ kí tiyín ó tàbí àtàrodo kẹ́ ẹ sọ́ra yín gidigidi gan nù lù yìí o. ṣé èkó ọmọ mú wọ̀ọ́mọ̀ kí la gbé kí lójú. ẹ dákun ẹ ṣe mi. mo sọ ọmọ mú àtìgbà tí mo ti ń rí torí gbóǹkan bí ìyá wa ni mo ti ń wò pé ṣé ń sọ ọmọ mú báyìí ó tún wá sórí bí orí tàbí ẹ̀yìn agbọ́n ó rí tí ń fojú ẹ rí ó ní kú dáa mo ti sọ ọmọ mú.
ó tánú Àjàdí ìyá yìí mo wá sáà mọ̀ rọra rọra o. ìgbà wo ló ṣetán tó mọ̀ ọ́ lọlé? Tí má ti yanjú wọn báyìí tí mò ń ṣe ẹ mọ̀ lọlé. etí ò sí lórí mọ́ orí dàpọ̀ láàgì àtàpà kò sí lọ́wọ́ mọ́ ọwọ́ dì lágbà. àwáyé ikú kan ò sí gbogbo wa la dágbádá kú. Àjàdí àsámọ rẹ yóò yé mi o láàrín mi báyìí bàtà ké ló tù fẹ tá ń kú. kábíyèsí ti wàjà. ikú péjọ ikú poro kábíyèsí wàjà. ikú pa gàdàǹgbò tòun ti wọ ẹ ikú pọkín ikú ti parẹ́wà láàrin ẹyẹ abẹ́yẹ tó lè ṣe bí ọ̀kíndà. kó pọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ni tí ò ní nǹkan ló sì kú lówó tú ẹ tó yẹ kí kó po ní làákàyè onínúure. kábíyèsí àtàǹpàkò sí mọ́ ìkàdé tú balẹ̀ lẹ́kú ilé dahoro iná wá dilẹ̀ lẹ́yìn àṣoṣù jẹ́ ẹranko sí mọ́ ẹnu ṣàìṣọ̀fọ̀. irọ́ ni. ayọyọgo ayọyọgo ayọyọgomọgomọ adíáfólúmọgbà èyí tí ń lọ ìgbàdé sẹ́sẹ́ fún ẹ̀yin olóyè orí tí ó dàdé inú agoro idẹ ní ti wà ọrùn tí ó sì lè jìgbà àlẹ̀kẹ̀ inú agoro idẹ náà ní ti wà kò sí ẹni méjì tí àpèrè tọ́ sí ju Lámbébé lọ. orí ẹni ní gbẹni tá a fi dá dúró. Lámbébé kan náà. orí ẹni ní gbẹni tá a fi tẹ̀pá ìlẹ̀kẹ̀. ẹnìkan ìpẹ́ ṣe nítorí bá dámọ̀ ni là á ṣe. bàbá mi relé o. orí Ifá ló dámọ̀ mi Ifá ni mo mọ̀ bọ́ Ifá ni wọ́n mọ̀ képe. Ifá ló ní mo gbà ó. adíáfúnfá ògbánilà ọ̀gbàrúsù tákítá. àṣé bí ọba kan ò bá kú ọba mi ò lè jẹ bí ọba àlúwa ò bá kú bóòlù àwa ṣe fẹ́ kan Lámbébé. tí Lámbébé ò bá jẹ tọwọ́ ló tún fẹ́ jẹ ṣe bọ́mọ kan ṣoṣo ní kábíyèsí. inú ìlú wa ẹ̀kọ́ àbí inú ìlú wa ẹ̀kọ́ tó yẹ pé wọ́n ti sọ gbogbo ẹ̀ di àlùpàídà. lóòótọ́ ni o ṣé rírì tó jẹ́ pé àwọn olóyè wọn ti gbà bọ̀dẹ̀ fún wa. àwa dò yigiyigi lónìí o ọ̀tá omi adò yigiyigi ọ̀tá omi Ifá ló ní mo gbà ó. kíkà ní káyàn ẹnìkan ìbímọ rẹ̀ kọ́ sọ ń bá lé o náà ti kàn ọ́. ẹ̀yin olóyè ìbẹ́pẹ ò ṣeé jẹ lódìdí àfi tá a bá là ẹ la ọ̀rọ̀ ìkóyè mi. ò ṣe gẹ́gẹ́ bó o ti mọ̀ pé orí àpèrè ó ti ṣòfò a sì gbọ́dọ̀ ṣègbésẹ̀ ní kánmọ́nkóbó fúndì eléyìí ká má fọ̀rọ̀ gùn ìwọ lọ́ba kan. èmi. bẹ́ẹ̀ ni kábíyèsí o. kó mọ̀ lọ jẹ́ wípé ìlú àmì ìrìnjọba ẹwẹ́kú ẹwẹ́lẹ́ làwọn aráàlú ìlú fún mi báyìí àbí ńgbà wọn wá wò sùnsùn tí wọ́n lé mi lọ bá kan àwọn ìdílé kejì wà ń bẹ̀ wọn ò mọ̀ bá lọ bá wọn kó mọ̀ lọ jẹ́ páwọn olóyè tó bá tàn mí jẹ ni. bẹ́ẹ̀ ni wọ́n fi ń tàn ọ́ jẹ ni baálé mi bọ́n bá ń tàn ìwọ ni ó mọ̀ tanra rẹ o ọba kìíní ṣé rí pẹ̀lẹ́kùtù tá a fi ń lò gbèsè ayé ara wa yìí ní ìjà ọ̀rá mọ́ fi lò ṣé ẹ rókèlè gbígbẹ pẹ̀lú rọrùn ó mọ̀ sàn jèyí tó lépo lórí pẹ̀lú nira lọ èmi ń sọ tèmi o. ó dáa jẹ́ a máa wò elédùà ọkàn wa máa ṣe. àṣesílẹ̀ òun làbọ̀ wá bà òun àbá ṣe lónìí
dandan ni ká jèrè ẹ̀ tó bá dọ̀la. Ọmọ tó bá ṣe dáadáa sóbì ẹ̀ ó di dandan Fáyẹmí. kóun náà padà dé àgbà. àbúrò rí i pé n téèyàn bá gbìn lè ẹ jẹ́ á ṣe dáadáa sóbì wa ká lè bá jèrè ẹ̀ nígbẹ̀yìn. mo jèrè gbogbo ohun tí mo ṣe fáwọn òbí mi pọ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni inú èmi gan dùn mo bá yín yọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí ò wá jẹ́kọ̀ọ́ fáwọn tí ń bọ̀ lẹ́yìn nítorí wípé bóbi èèyàn bá tiẹ̀ jẹ́ abarapá kódà kí wà àwọn gan má tẹ́ wa lọ́rùn àwọn àgbà ní bẹ́ẹ̀gún bá ṣupa tó bá ṣu funfun àáfọ̀nà gbàlẹ̀ jí ni ẹ̀tọ́ ti wá a gbọ́dọ̀ mọ̀ ṣe fún wọn lóòrèkóòrè mo sún síwájú mo kọ̀rún mo pọ̀ ṣẹ̀ṣẹ̀ sẹ́yìn mo kọ̀rún àdàpọ̀ ẹ̀ méjì gba ní jẹ́ adébá fún mo fọ̀ fún ṣe tí ṣe yèyé ẹ̀mẹ̀ ṣe yèyé kò ṣìkà ó yèyé kò ṣẹ̀gbín ó oore ní yèyé ṣe yèyé kò ṣìkà yèyé olóṣùn ẹgbẹ̀fà yèyé olóṣùn ẹgbẹ̀je oore ní yèyé ṣe yèyé kò ṣìkà bẹ́ẹ̀ bá hùwà dáadáa tó ṣẹ̀tọ́ fáwọn òbí ẹ̀ dandan ni kó jèrè èrè yún rèé. Fáyẹmí kábíyèsí mo ti dórí oyè lóòótọ́ àmọ́ bó o lè yàn ṣe é wá ṣe tìlú fi túbà tí fi tùṣẹ tígbà mi ò fi dùn mọ́ gbogbo àwọn aráàlú la tó yẹ kéèyàn béèrè fún mọ́ràn àgbà. ẹ káre kábíyèsí kò sí nǹkan kan tí a ṣe tọ́jẹ́ yàtọ̀ náà tó yàtọ̀ sí ní tá a ti ń bá bọ̀ ká ṣètùtù lásìkò tó yẹ ká bọ àwọn ọmọ alẹ̀ lásìkò tó yẹ irú ọdún onílẹ̀ tá a máa ṣe ní gbogbo ìgbà kẹ́ ẹ mọ̀ ṣe kẹ́ ẹ má jẹ́ ó parun ẹ rí i pé ìlú ọmọ tùbà ìlú ọmọ tùṣẹ òjò àánú ọmọ rọ̀ àsìkò yín ó sì máa tù wá lára ẹ̀yin ò ní dóoru mọ́ wa àwa náà ò ní nílá àjọṣepọ̀ wa ó gùnjú bó ti jẹ́ nù. bó bá wá rí bẹ́ẹ̀ a jẹ́ pé ẹni tó mojú oògùn ní pàbínírè bẹ́ẹ̀ gbogbo ètò náà ó dọwọ́ rẹ̀. ó dọwọ́ onílẹ̀ ó dọwọ́ onílẹ̀ kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. o ṣeun o ṣeun o ṣeun. ẹ̀yin ẹ̀ ǹlẹ́ o ẹ̀ ǹlẹ́ o ẹ̀ ǹlẹ́ o ẹ káre o yóò dá fún un. adìyẹ dúdú a máa yẹ́ yín funfun adífáfómi tó oògùn ọmọ oore ò lọ́pẹ́ wọ́n ní ẹjẹ́ a máa dúpẹ́ oore èèyàn tó dúpẹ́ oore àgbà míì ẹ̀yin aláṣekù Ifáṣakin ẹgbẹ́ bí yìí Ògúndélé èmi Fáyẹmí ọmọ Fábùnmi afọ̀pẹ̀lẹ̀ kó wọn lẹ́dìyẹ ọ̀sọ̀rọ̀ èmi mo wá ń dúpẹ́ lọ́wọ́ yín oore tẹ́ ẹ ṣe fún wa o ọdún tá a ṣe ètùtù tá a ṣe ìbọn tá a ṣe gbogbo ẹ̀ lẹ gbà pátápátá àmọ́ lóore o ẹ ṣe gan o lẹ́yìn tá a sọdún tán tẹ́bọ́ fín tẹ́tùtù gbà òjò àánú rọ̀ fún wa gbogbo nǹkan ń lọ ní mẹ̀lọ́mẹ̀lọ́ lórúkọ bàálù ìjòyè ìlú àti gbogbo àwọn tí ń bẹ nínú ìlú pátá wọ́n ní kí wàá dúpẹ́ pé ẹ ṣe gan o adúpẹ́ o ẹ má yẹ oore yín ṣe fún wa àwa náà ní wàá yí ọpẹ́ dú á tún ṣe jù báyìí lọ bẹ́ẹ̀ ṣe wí ipò máa rí bẹ́ẹ̀ náà ló ṣe ń rí o bá a bá pàbí obì àyàn bá a bá ṣe ọdún rẹ̀ àtúndé bá wa ẹ ṣé mo dúpẹ́ o òkúṣú náà rẹ̀ ọ̀sàṣú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ aláṣọ wọn raṣán aláṣọ wọn raṣán àwọn àgbà kan wọ́n wò gbẹ̀yìn ọ̀rọ̀ pé kò sún ọmọ wọ́n pariwo tán wọ́n ṣubú yẹ́gẹ́ wọ́n fi mọ̀díyà pínpín adíbá fún ṣẹ̀ṣẹ̀ díṣo lórí orò láyé abù fún ṣẹ̀ṣẹ̀ eléyìí tí ṣo lórí orò ní wàrún bàbá ní ṣẹ̀ṣẹ̀ ìyá ní ṣẹ̀ṣẹ̀. ẹ rí ẹni sọ lẹ́nu ó sàpò ìyàkọ́ ẹni sọ konu ó kápò ibi kò sí ní tá a lè ṣe tá a lè fi tàwọn àgbà wálẹ̀ àwọn òbí ẹni ṣe kókó ká ṣẹ̀tọ́ fún wọn káwa náà lè ba àrẹ tọ́ gbà ohun a bá ṣe fara wájú ńlẹ̀ rẹ̀ èèyàn ṣe fún ni dandan tá a bá ṣe lénìí ìtàn ni ó dà bó bá dọ̀la ẹja tọ́jú àwọn òbí wa. Iṣẹ́ wa ni o, àṣà wa ni. Iṣẹ́ wa ni o, àṣà wa ni. Ìfàlà mi tà mí bọ̀, àṣà wa ni. Iṣẹ́ wa ni o, àṣà wa ni. Iṣẹ́ wa ni o,
fẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ìfàlà níta mi bọ̀ àṣà wa ní. Omi yíkítí omi bómi dórí ọ̀nà yíkítí ọ̀nà